Oore ńlá lèlédùmarè yìí máa ṣe fún mi. Ó fún mi lọ́kọ tó wù mí dọ́kàn mi. Ó fàlàṣà fẹ́ ṣadé orí mi. Kéṣù máa yà wá ò ká ló ra wa pẹ́. Kò sí irú kan láwùjọ òkúta. Yé màmá sí irú yọ̀ọ́lé pẹ́. Dr. Kabiru ọmọ Sàlámì mi. Ọkùnrin bí rẹ̀ ṣọ̀wọ́n òye. Ní tí ayé wọn ní gbàgbé rẹ̀. Ọkùnrin bí rẹ̀ ṣọ̀wọ́n òye. Àì máa ṣe tí kíkẹ́ tẹ́gẹ́ mi o. Ọkùnrin bí rẹ̀ ṣọ̀wọ́n òye. Mi ò kábàámọ̀ pé mo fẹ́ ọlọ́kọ. Ọkùnrin bí rẹ̀ ṣọ̀wọ́n òye. Àtòrí irú rẹ̀ màmá ṣọ̀wọ́n láwùjọ. Béèyàn nírú Dr. Kabiru mẹ́ta. Ìlú yẹn á tòrò mí ní. Mo ti rọ̀kún, mo ti rọ̀ṣà, mo ti wá rí wípé ìwọ ni. Àgbàlá rẹ̀ máa tù mí lára o. No perfect man like you. Àṣàfẹ́ no one woman like you. Ẹ bá ń kálá àṣàfẹ́ o. Àṣàfẹ́ o. Adé orí mi ni. Àṣàfẹ́ o. Ọmọ Múdàṣírù. Àṣàfẹ́ o. Ọmọ alájàrá mọ́ta. Àṣàfẹ́ o. Orí kò sùn mí ní. Àṣàfẹ́ o. Bàbá Fawaz bàbá Fàmídà. Àṣàfẹ́ o. Bàbá Fàrídàtù. Àṣàfẹ́ o. Adé orí Bùkọ́lá o. Àṣàfẹ́ o. Aládùn ní mi. Àṣàfẹ́ o. Ó mà ṣe mo dúpẹ́. Àṣàfẹ́ o. Orí jẹ́ òpẹ́ láyé. Àṣàfẹ́ o. Dr. Gbénga ọmọ Sàlámì. Kabiru Àṣàfẹ́ ọmọ Sàlámì mi ni. Ọmọ Múdàṣírù Sàlámì o. Ọmọ alájàrá mọ́ta. Adéníkẹ́ Sàlámì mi gangan. Onínú sọjọ́ mi rẹ̀ gangan. Ẹjọ́ màmá yọ sílẹ̀ yé. Bàbá dá mi lọ́wọ́ ni kò fẹ́rẹ̀ wọ̀ o. Àṣẹ sámọ́dún ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún rẹ̀ ló máa ṣe. Ìwọ ò ní sádùn ẹnu jẹlẹgbẹ́ ọlọ́wọ́n bá. Ọdọọdún sápẹ̀rẹ̀ rúwé, ọdọọdún lẹ̀wà ń wà, ọdún màmá nídé. Ká má ṣe rọ́mọ mi lórí àtẹ. Wàá sọdún owó, Àṣàfẹ́ o. Wàá sọdún ọ̀la, wàá ṣe tálá ikú tí ń ṣe balẹ̀ wọ̀rọ̀. Òun olólùfẹ́ rẹ̀, aya rẹ̀ ni. Aishatu Bùkọ́lá Sàlámì mi ni. Àdùnní Adé o. Àdùnní Adé ló ní dákun bá ń kó lólùfẹ́ mi. Adé orí mi, ọkọ mi, ìdùnnú mi ni, ayọ̀ mi ni. Ọ̀jọ̀gbá mi ò dákun má pa Àṣàfẹ́. Ọ̀rọ̀ dákun má pa bàbá Fawaz mi gangan. Má pa bàbá Fàmídà, má pa bàbá Fàrídà mi. Torí yín fẹ́ràn ẹnu ó fi ṣe lé. Irun fẹ́ràn orí ó fi ṣe lé o. Ìwọ nira wọ wúrọ̀ tèmi nìkan. Èkúrọ́ ńlá lọ́ba fún àwọn ará èmi rẹ̀. Kíkú má padà Àṣàfẹ́ mi. Rárá wá sálà Àṣàfẹ́ mi gangan. Àdùnní Adé mọ̀rí rẹ̀ ló sì ní máa kí ọ dáadáa. Ó ní ẹ̀dẹ́kun ẹ̀bà ń kó lólùfẹ́ mi. Àdùnní Adé ọmọ ayé lábẹ́ kan wo. Òjò láró mi wẹ̀ nílé àrólú owó. Ó tún rí nǹkan délé àwọn bàbá rẹ̀ gangan. Dr. Gbénga o. Kabiru Sàlámì mi ni. Àṣàfẹ́ o. Sóhun gbọ́ bí mo ti fẹ́ máa kiri àwọn bàbá rẹ̀. Ẹ̀yin lọmọ wọn nísàlẹ̀ ọ̀gọ́. Nílé olúkọ́sẹ̀ ọmọ olódòdẹ. Ọmọ igi gbogbo lògùn. Ọmọ Ìjẹ̀ṣà orídìí ìsáná o. Ilé ní bàbá yín tí múná roko. Ẹ̀yin lọmọ ọmọ níyàn. Bàbá yín lọmọ sùndẹ̀lẹ̀ láìsèrè. Ọ̀pẹ̀lẹ̀ ọmọ olódòdẹ o. Àṣàfẹ́ lọmọ olódòdẹ. Ẹ̀yin lọmọ yẹrù òkè àlọ́bà ọmọdé ọtí jẹ́ ọ̀la lọ́mí. Ọmọ gúnugún mo rí mo dásà kẹ́rìírí. Ẹ̀yin làkàlà tí mo rí mo dásà
sẹ̀ra kẹ̀mẹ̀kùn ọlálọ́mí mo rí mo dásàrà mi lápá ìyẹ̀rọ kí mo rí mo dásàrà mi lọ́bẹ̀ ẹ sì rọra làmí o bẹ́ẹ̀ bá lámì ẹ dákun ẹ má má jẹ́ kí abẹ́ ó jìnlẹ̀ lápá mi kankan yẹ̀rú òkè ọlọ́fà ra mi níyàn mẹ́ni òkè ọlọ́fà ló lọ fa òkè ọlọ́mọ ló lọ mọ bẹ̀m̀bẹ̀lẹ̀ kú lára ẹ̀ kò sáàmà tí wọ́n ló lọ́lá tí wọ́n ló lògùn àṣà ìmọ̀ró àṣà ìmọ̀ pé àṣà ìmọ̀ kí torí àgbàkodò lé ọ̀la lọ́mí ọmọ abíṣujú kọ ọ̀kan ní kí n mẹ́wúrà o àṣà fẹ́ kówó lọ́ọ̀rẹ́ dòkun bẹ́ẹ̀ ni ó lè dòkun kò lè dòkun ọ̀kan ní kí n máa kàn tán wá kówó lọ́ọ̀rẹ́ dọ̀sà bẹ́ẹ̀ ni ó lè dọ̀sà kò lè dọ̀sà ọ̀kan ní kí n mú màlúgbò bẹ́ wá kówó lọ́ọ̀rẹ́ dágún lọ́fẹ̀ nílé ọ̀la lọ́mí ọmọ abíṣujú kọ ìjàkadì lóró tó ń fa ìjà kan èyí tí wọ́n jà nílé ọlọ́ba ọmọjọ nílé ọjọ́ sí ìjà mùsùlùmí ta ni àṣà fẹ́ ó sojú èbè lálà ó sojú koro nínú oko ó sojú lákọ̀ọ̀rùn nínú oko ìbá sojú olóko ìbàlẹ̀ àwọn nílé ọ̀làlọ́mí nílé àwọn bàbá rẹ̀ àṣà fẹ́ ó sọdún èyí náà ó wàá ṣètẹ̀míyìn tówó tọmọ tálẹ̀ ikú tí ń ṣe balẹ̀ rọrọ̀ ọ̀dáwàdúrà kó má ṣàmì ilé tó bá ti wọ̀ ó di ilé owó ọ̀nà tí wọ́n bá ti tọ̀ ó dáná ìyanu bí ẹrú bá ń bọ̀rìn yóò rárá bí apẹ́ àti bá ń bọ̀rìn yóò dọ̀tọ̀tọ̀ yàn ìwọ ò ní bá wọn nájà wérewére ó ní bá wọn nájà wàràwàrà lílọ bíbọ̀ rẹ̀ ò ní báráyé nú àṣàfẹ́ níbà ni ó máa ń lọ lóní débálẹ̀ òkòrò ń kó gbà ó sì kúnlẹ̀ múmúná gbogbo wọn bá fọwọ́ rẹ̀ ṣe ká yí dànù iwájú lọ́la ẹ̀rín lọ iwájú lọ́la ẹ̀fọ̀hún lọ ìwọ ò màmá nídọ̀ọ́lá ẹ̀yìn lágbára ọ̀rọ̀ wọn bá òun olólùfẹ́ rẹ̀ àdùnní adé màmá ló ní àwa kí ọkọ̀ ọdún ó pàṣẹ yìí sàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe òye. òmò pé tó bá níta ní nǹkan rẹ̀wì lọ́dẹ̀ kan òmò ọpọ́ lọ́mì lẹ́kàlẹ̀ fi jẹ́ Ibrahim Idris ọ̀dọ́ráyé ń fẹ́ akẹ́rẹ́ àgbáyé èmi lọ pẹ́lẹ́gà kéwì tí wọ́n rò èmi lọ pẹ́lẹ́gà kéwì tí wọ́n sọ ǹgẹ́yẹ́yẹ́